tán sílẹ̀dùmarè ọba bọ́dún bá báni láyé ó tọ́ ó yẹ ká gbégbá ọpẹ́ gẹ́ngẹ́ sọ́ba àwọn ọba ó dilé ọlọ́jọ́ bí òní akíkanjú ọkùnrin takuntakun Honourable Sunday Akíntúndé ọmọ Akere olú ọmọ Òfìgbàjọ land akínrógun lè jẹ̀ṣà ẹni ńlá tí ń ṣe ńlá ẹ kú ayẹyẹ orí kádún ẹ kú ìyèdún ẹ ó pẹ́ lókè èpẹ̀ àtàndá adéorí oyèyẹmí yèyé olú ọmọ Òfìgbàjọ land Popsi olúwa dára sí mi àrídùnnú rẹ ò ní dìbàjẹ́ láṣẹ Ìdùmarè onínúure àbíwá pẹ̀lẹ́ bí orí adẹ́tù èèyàn ò ní bẹ́kún dọ́dọ̀ yín kó má rẹ́rìn jáde ọlá alẹ́ rẹ ò ní dìtàn àtàndá Ikoyi Esho ọmọ adílẹ̀ dogun yanbin lólú ọmọ alérí ikú kogun ogun àjàwẹ̀yìn ní múlẹ̀ Esho wù mí dé ogun ojoojúmọ́ ní múlẹ̀ bàbá yín sún mi lọ Akíntúndé ẹ̀yin la kíkanjú lójú ogun torí tapótapó lẹ̀ ń dẹ́rù ogun bá ní ọmọ àlèkò yìí nífẹ̀yìn gbọ̀fà gbagba wájú lẹ fi ń gbọ́ tán lé bàbá tó bí yín lọ́mọ ọmọ akútapó tó orun àrò ní akútorí tìdí ọmọ aṣíjú àpòpìrì dàgbà ọfà sọ́fún ọmọ apọ̀ fún yọ̀yọ̀ dàgbà ọfà lẹ̀ olúwa dámiláre ọmọ ìgbàjọ lóró ọmọ alágogo ìdẹ̀mẹ̀mú ọmọ wa ọmọ ẹkùn láàfin ọba kórìjì ẹ̀pẹ́ láyé aṣíwájú rere lẹ́jẹ́ ẹ ò ní dèrò ẹ̀yìn lágbára Ìdùmarè olóyè Sunday Akíntúndé Akere ọdọọdún là ń rúrógbó ọdọọdún là ń rí yàntẹ̀ lórí àtẹ ẹ ó dàgbà dògbó ẹ ó tàgbàlagbà ṣe happy birthday to you sir ìgbà ọdún kan.